Lábánì sì dìde àárọ̀ fìrìfìrì ijọ́ èkejì, ó fẹnu kò àwọn ọmọ rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ obìnrin ìgbètí, á sì wúre fún wọn. Èyí náà Lábánì padà lọ ibi yẹn ń gbé. Jákọ́bù sì tẹ̀síwájú lórí ọjọ́ rẹ̀, àwọn áńgẹ́lì Ọlọ́run sì wá pàdé rẹ̀. Ìgbé Jákọ́bù rò àwọn áńgẹ́lì náà, ó sọ pé ìdó Ọlọ́run lè bí, ó sì pe orúkọ ibi náà yìí Mahanaimu, yóò túmọ̀ sí ìdó méjì. Èyí náà Jákọ́bù sì rán wọn ránṣẹ́ síwájú rẹ̀ lọ́dọ̀ ìgbéra Ésáù, ìhè orílẹ̀-èdè Séírì, ilẹ̀ Édómù. Ó sì pa àwọn àṣẹ fún wọn pé ìhùn yá máa sọ fún olúwa mi Ésáù rẹ̀ pé ìránṣẹ́ rẹ̀ Jákọ́bù sọ pé mo gbé ọ̀dọ̀ Lábánì, ó sì wọ ọbẹ̀ títí di ìsẹ̀yìn. Mo ní àwọn màlúù àtàwọn kẹ́tẹ́kẹ́tẹ́, àwọn àgùntàn àtàwọn ewúrẹ́, àwọn ìránṣẹ́ ọkùnrin àtàwọn ìránṣẹ́ obìnrin. Mo sì ń rán wọn ránṣẹ́ yìí sí ẹ fún wọn lẹ́fun tó etí olúwa mi Ésáù, fẹ́ lè tẹ́ ọ gbà mí dáadáa. Àwọn ìránṣẹ́ náà sì lọ, ìgbé wọn sì padà sọ́dọ̀ Jákọ́bù. Wọ́n sọ pé ọlọ́rí ẹ̀gbọ́n rẹ̀ Ésáù, òun ní sì ń bọ̀ wá pàdé rẹ̀ pẹ̀lú 100 ọkùnrin. Ìgbé Jákọ́bù gbọ́ ẹrin, ojú ṣe gan, lọ́kàn rẹ̀ sì bàjẹ́. Jákọ́bù sì gbé àwọn ènìyàn owó pẹ̀lú rẹ̀ sí méjì, àtàwọn àgùntàn àtàwọn ewúrẹ́, àwọn màlúù àtàwọn ràkúnmí. Nítorí pé Jákọ́bù ń sọ fúnra rẹ̀ pé bí Ésáù bá tako kàn, iná àwọn àpéjọpọ̀ náà á bá sì parun, àpéjọpọ̀ yòókù ẹ lè sálọ. Èyí náà Jákọ́bù sì gbàdúrà, á sọ pé Ọlọ́run àbá mi Ábúráhámù, Ọlọ́run àbá mi Ísákì, Olúwa Ọlọ́run, ìwọ yóò sọ mi pé padà lọ orílẹ̀-èdè rẹ, ibi yẹn gbé ti bí ẹ, màá sì ṣe dáadáa fẹ́. Ìyẹn fún gbogbo àwọn ojú ire àti òtítọ́ yóò fún hàn sẹ́mi ìránṣẹ́ rẹ̀. Nítorí pé ọ̀pá mi tẹ́ lọ́wọ́ ọwọ́ mi, ìgbé mo gba odò Jọ́dánì yẹn kọjá, àmọ́ sẹ́yìn ń darí àpéjọpọ̀ méjì. Mo bẹ̀ ẹ́, gbà mí ọ́ fún ẹ̀gbọ́n mi Ésáù, nítorí pé ọjọ́ ń ṣe mí, kó má jí pé máa wá pa mí, a máa pa àwọn ìyàwó àtàwọn ọmọ mi. Rántí pé ọ̀sọ́ mi pé màá ṣe dáadáa fẹ́, màá sọ ọmọ rẹ̀ di pípọ̀ gan, ìpín rẹ̀ pé tí òkú yóò ní ẹ̀kọ́ léka. Jákọ́bù sì sun ibi náà, òrù náà, ó mú iná wọn ìyá ní, á tilẹ̀ fún ẹ̀gbọ́n rẹ̀ Ésáù ẹ̀bùn 100 ewúrẹ́ àti ìtú 20, 100 àgùntàn àti àgbò 20, 30 abo ràkúnmí yẹn ń fọmọ ọmọ àtàwọn ọmọ wọn, 40 abo màlúù àti akọ màlúù 10, 20 abo kẹ́tẹ́kẹ́tẹ́ àti akọ kẹ́tẹ́kẹ́tẹ́ 10. Jákọ́bù kó àwọn agbo eré náà ọ̀tọ̀ọ̀tọ̀ fún àwọn ìránṣẹ́ rẹ̀, á sì sọ fún wọn pé ẹ ń jọ̀wájú mi, ẹ fún ọ̀fọ̀ sáàrin agbo ẹran kọ̀chọ̀kọ̀chọ̀. Ó sì pa àwọn àṣẹ yìí fún ìránṣẹ́ àkọ́kọ́ pé ìgbé ẹ̀gbọ́n mi Ésáù bá pàdé rẹ̀, á bá béèrè ọ̀fẹ́ pé lè sí lọ̀gá rẹ̀ ibi sàn lọ, àti pé tí lè sílẹ̀ agbo ẹran yẹn ń lọ wájú fẹ́ yìí. Ẹ dáhùn pé tí ìránṣẹ́ rẹ̀ Jákọ́bù lọ, agbo ẹran yìí sílẹ̀ abùyẹ́ ń fúnránṣẹ́ sí ẹ olúwa mi Ésáù, òun ká ẹ náà sì ń bo ìfoni. Jákọ́bù sì pa àwọn àṣẹ kọ̀ṣọ́ náà fún ìránṣẹ́ ìkejì, ìránṣẹ́ ìkẹta àti fún gbogbo àwọn yẹn ń tọ̀ àwọn agbo ẹran náà ìpèrè. Àwọn ọ̀rọ̀ ẹ lè má sọ fún Ésáù, ìgbẹ̀yẹ ẹ̀bẹ̀ pàdé rẹ̀, ìyẹn á sì tọ́ sọ fún pé òun rẹ̀ ìránṣẹ́ rẹ̀ Jákọ́bù ká ẹ náà ń bo ìfoni. Nítorí pé Jákọ́bù ń sọ fúnra rẹ̀ pé ẹ̀bùn yóò wájú mi yìí ni mo fún mọ́ tù iná. Èyí náà èmi ká mi náà sì fọ́nrán iwájú rẹ̀, bóyá ó lè tẹ́ ọ gbà mí dáadáa.